mo fẹ́ gbé jáde o. mi ò gbé mi lọ. àti níbẹ̀ jẹ́ yìí lónìí mo fẹ́ gbé jáde. sẹ́ẹ̀tì ó kọ́ rẹ̀ ní ẹ̀yìn sẹ́ẹ̀tì ẹ̀yìn bẹ́yìn. Look at this dude. Wait till you see the. I wish you be like. I wish you be like. Ayé bẹ́ẹ̀ bí o. Ṣé sùúrù o? Tí kì í kankan mọ́ ìlú máa bọ̀. Àwọn ọlọ́jọ́ ọlọ́jọ́ ẹ máa bọ̀. Ọjọ́ tó ẹ̀kọ́ ṣùgbọ́n àmì sùkúù. Náà kò sí kankan. Ẹgbẹ́ lè ṣe ìṣẹ̀lẹ̀ ìbílẹ̀. Ìrà tí wọ́n wá ilé bàbá kan fún ìjọ ayé ìwé afẹ́ jẹ náà ni. Ìwọ ọlọ́run ọba ayé bẹ́ẹ̀ bí o. Àwàlẹ́ ẹ máa bọ̀ yá mi ẹ máa bọ̀ ẹjọ́kọ̀ yìí ẹjọ́kọ̀. Ẹnikẹ́ni tó bá ní mẹ́jọ ọmọ oyún ò ní jẹun ọmọ lájú rẹ̀. Ẹ má jẹun rẹ o. Ẹ ní jẹun rẹ pátápátá. Jẹun ọmọ tiwa. Ẹ bá ọ̀dọ̀ tí ẹ bá ọ̀dọ̀ tí fúnra mi. Bẹ́ẹ̀ni lẹ́bàá ọkọ̀ tiwa. Bẹ́ẹ̀ni lẹ́bàá mi. Méje. Ẹ bá mi méje ìní gbẹ́yìn délé o. Ìní gbẹ́yìn délé o. Mọ̀ mí. Mọ́tò nígbà mi fi wá sísí ìlà àti bàbá rẹ̀ akànnì. Mo mú láti wọn tí mọ́tò tí mo gbé síbẹ̀ wọn mú ní gbé ní gbé ní gbé ní gbé ní ọmọ tí wá. Ọdún ti dé, ilé àti dé. Ọdún ti dé, ilé àti dé. Kó ṣojú ẹ̀mí wá, làwọn àwọn tọrọ. Kó ṣojú ẹ̀mí wá. Ẹ wò ní àwọn tó fẹ́ bọ́ sí méjì. Láàánú ẹ tó lọ́gbà mi tí méje ni o. Méjì náà ti mú tẹ́jú kú kalẹ̀ yìí. Kí ìlú bẹ́ẹ̀ nílò. Àjẹun ọmọ. Ẹ ti jẹun mi náà nù. Ẹni bá ní yóò rí bẹ́ẹ̀. Á fọ́ lójú. Ẹni ọtí méjì tẹ̀ mú yá mi. Wàá kó sẹ́nu tírélà. Wàá kó síbẹ̀. Ṣé mi náà ní tuntun? Ìyá mi ti sọ̀rọ̀ sọ. Ìyá mi ẹ tó ti di orí bẹ́ẹ̀ kó fẹ́ dé. Ìyá mi gbẹ̀rẹ̀ mi o. Ìgbà bá mi mọ́tò ẹ̀rọ mi. Ẹ tó wọ́n mi ìyá mi. Mo ti ní ọmọ àjọ ẹgbẹ́ mi fún mi. Mo ní ọlọ́mọ kan tó yí mọ́ lórí. Mo ní ọlọ́mọ kẹ̀kẹ́ ló kàn tó rẹ̀. Mo ní ọlọ́mọ kẹ̀kẹ́ ló rẹ̀. Mo ní ọlọ́mọ kẹ̀kẹ́ ló rẹ̀.